wàlẹ́ ọkùn tọpa gbọ́ tọ́ ọba jẹ́ fáńtò ni ọlọ́rọ̀ ọbú lẹ́nà. Ayà yóò ti máa sọ fún èmi àtẹ̀yẹ pé àwọn èrò kú fàálẹ́ kàdé àbá àwọn ẹ̀kọ́ jáná ọ̀rọ̀ ọkọ̀ ọ̀gbọ̀n máa jáde lẹ́nu èèyàn káàkà jùlọ mùsùlùmí tó fẹ́ ṣe wá sí fáwọn èèyàn obe tó fẹ́ káàkùn yẹn wo kọ́ṣe tó fẹ́ káàkùn ṣe fáwọn èèyàn àfa tó fẹ́ káàkùn yẹn gbọ́rọ̀ ọ̀rọ̀ ọkọ̀ ọ̀gbọ̀n máa jáde lẹ́nu rẹ̀ ọ̀rọ̀ burúkú burúkú tí ènìyàn bá pèjú rẹ̀ tó sásìkò kọ́ mọ́ jáde lẹ́nu wa ọlọ́rọ̀ ìgbẹ̀rẹ̀gà ọ̀pọ̀ ìjì òtò yóò pè é lórí ojúlẹ̀ lọ ó ní àyà àkókò lẹ́kì ìyí sọ́yẹ̀ tó gbẹ̀rẹ̀gà ìyẹn láàfà dómìnà áwòlìkì àwọn tó rí bẹ́ẹ̀ tọkọ tí ó tẹ́wọ́ súpà rẹ̀ tó bá sọ̀rọ̀ tí wọ́n dákẹ́ bí òkú níwájú ẹtí wẹ̀ tí wọ́n nígbẹ́ tí wọ́n nínira tí wọ́n dàbí kùtẹ́ wẹ́gí ẹ̀yọ́ bẹ́ẹ̀ ṣe tọkọ tí ọ̀tá ń gbọ́ tí ọ̀tá ń gbọ́ ọ̀pọ̀ ọ̀pọ̀ yìí tó máa fẹ́ wọ kí ni tó ṣe báwo ló ṣe kápọ̀ níbẹ̀ báwo ló sọ̀rọ̀ kápọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ irú báwo ló ṣe múra káwọ̀ múra bẹ́ẹ̀ tó ká kú báwo ló ṣe ń ṣẹ̀mí ayé rẹ̀ pátá máa wọ ọkọ̀ ṣe pápá ọba jẹ́ ọlọ́rọ̀ ọ̀bú lẹ́nu ń wà nínú ọdún dídí ọkà ni àwọn èèyàn tún alẹ́ yẹn rẹ̀ ọmọ ẹbí ìwà rẹ ti mú ìwà yìí ọdún gbogbo ẹfọ àwọn ọmọ ọsànà wà náà ó rí ayé táwà nínú rẹ ayé tó nídìí àwọn tí ó dídì àwọn aráyè aráyè bẹẹ báyìí màkà tó dídò àwọn èèyàn máa bẹẹ káwọn ò sí máa láyé wọn ń di ẹni pẹ fẹ wọn wájú tí wọn wò kọsẹ láti wọn àwà aláyé ní òkùnrin wọn wà yẹn náà fi lẹbi ẹni tí ọba máa bára ní ṣe wà láti bá wà yìí ọba fẹ́ sùn lọ́nà tó ti nígbà tí ó ti wájú wọn tẹ̀lé wọn gbọdọ̀ wọlé pẹ̀lú ẹ má sì rẹ júwèé ọ̀nà ọmọ fún yẹn bá ní sọ̀rọ̀ àsánṣe júwèé fún ara ayé ó ti ní yóò ṣe ṣe bí a ní sọ̀rọ̀ àsánṣe ṣe báyẹ̀ ìwà ẹ̀dẹ́ tá a bá fẹ́ mọ tí ọmọ ń fẹ́ fọ́nà ń yọnu sí fọ́nà kí ni ọba wà láwọn ọkùnrin wa kọ́ wà láwọn obìnrin àwa mùsùlùmí láwùjọ bá a wà lónìí òní tó gbé wa àwùjọ ìlú ti dáàbò làwọn nínú rẹ àwùjọ tẹ́lẹ̀ ó kú òní ìsàtò ìrẹ̀lẹ̀ tẹ́ èyí lọ́sọ̀ tó ní ìṣòro tí ó tó nǹkan project of development ìṣòro kékeré tí ó tó yẹ ẹ̀ fa yóò àlọ sínú kó fún yà lọ́dún kẹfẹ́ nítorí pé àwùjọ wà ní sọ́dà níìsì ẹ̀ tí ó yẹ kí n kọ́ bá lọ́dọ̀ wọn gbà lójú ìbájú ẹ̀ wọ́sẹ̀ inú pọ́pẹ́mù tiẹ̀ làwọn ti fẹ́ sọ fáìlì náà ti fẹ́ gẹ̀ẹ́dẹ́sì fẹ́ bá ìṣòro tó ní ìgbà ló ti sábà fi ṣe tí wọ́n. Àwọn yóò kó lẹ̀ bẹ́ẹ̀ àwọn ẹ̀kọ́ wá mọ́nìyàn tẹ́ pé ọ̀fẹ́ ní kọ̀fọ́fẹ́ mẹ́wọ́ yọ sanwó òru yọ sanwó àgáwó yọ sanwó àfa àdọ́ yọ sanwó bàbá yọ sanwó olówó dá àbá ọ ṣe gbájú ẹ ṣe gbájú ẹ ṣe gbájú ẹ tẹni tó ti trọsì ní ìlú ìfìlàpàdà ni pé fọwọ pàdé ló ń kó sí lọwọ torí pé gbogbo àfáàdá àgbogbo fọ wá nẹ kò ní àtọ́lá fún àkàkà máa ń kó làwọn kẹfẹ yìí lọ yóò sì ní kẹfẹ gbogbo tó dáadáa yóò tó ti kẹfẹ pẹlú ẹ àwọn àkóso ní àpẹ àwọn balẹ̀ jẹ àwọn balẹ̀ jẹ àdínníjì kápalẹ̀ yìí sọ́dọ̀ ọ̀gá wa àdínlẹ̀ ẹ̀rọ̀dáwò ọlọ́run wa tó bí àwọn ìwà kan wá lẹ́yìn tó ti òye ẹ̀ka pẹ̀lú tó ní láì tí wọ́n fi ń ṣùgbà rẹ̀ tó fi ń tòbó tì tó fi ń bá ọgbọ́n bá bọ̀ tó fi ń ṣe tó bá ṣe tó fi ń bọ̀ tó bá bá ń tẹ̀lé ọ̀rọ̀ ìfà ọ̀fà hàn àbí tó tẹ̀ nǹkan kò lè pé máa mú fúnpọ̀ fún ẹ̀tàbáṣẹ́ tó pé kò ṣe é ṣe kẹ́ kí wọ́n má ṣiṣẹ́ wájú rẹ̀ tí wọ́n á ṣiṣẹ́ má jẹ ẹni tí wọ́n sọ pé ẹ kàbí náà lọ́hùn wọ́n yípo fún mi àlàáfù ìròyìn kání inú òyìn àti pípa wọn lọ́wọ́ ọ̀sán ìròyìn ọlọ́wọ́ aláṣẹ rẹ̀ kẹfọ́ ẹ̀ tẹ́lẹ̀ àti kí kí ọlọ́run lọ́ba tí rọ̀mọ́dá bá bí 20 tá a bọ́ sábẹ́ 21 tí rọ̀mọ́dá yẹ parí
ọlá bíláṣí máa ń ṣe ọsọkún ìyàwó rẹ̀ àìṣà ọjàrà ní á àìṣà sọ fún ikú tí bá sọ kó bíláṣí ọkọ nínú iṣẹ ọlọrun kí ni tọta lọ ẹgbẹ ọlọrọ kí á ní yọ ọrùn aláhùnmá ìrìnàkà àfọwọ ọkọ kò ní bó tí kò ń jẹ ẹsẹ fún yẹn tàkọrọ jẹ orí ẹbọ yẹn ní kẹta yàtọ náà jẹ mo tún kò fún ẹjọba ṣe tí ọdá sí ọ tábà síwàwù tábà sí ọrọ sọ tábà sì ṣe wájú rẹ má bínú sí wọn o mo tún kò lè wá sáfù ìyàwó ẹgbẹ kò ní ṣe wájú òṣìṣẹ ọlọrun kọ bá fara kọ wàhálà díẹ lọdọ ọlọrun tó bá rẹga ìwọ ni ká sọ kọlọ òkú méjì yẹn fún wa. Má bá ń tọrọ orí ọ̀nà orí jìnnà ìjà ìṣẹ́ má bá wà. Tí ń sọ fẹ́mi àtẹ̀yí pé ìmọ̀ mọ́sáàsì ni wá, àmì ìlú jẹ̀mọ́ àtàní wá, lítà nínú ẹgbẹ́ kan àkójọpọ̀ àjọ kan bá jẹ́ ń bẹ̀. Ìròyìn tátọ́ náà ń kọ́ àní bí Mahama sọ̀rọ̀ àṣọ́lá mi, ìròyìn ní ká lọ sọ nípa àwọn ọ̀fàṣẹ. Ọ̀gá fọdáṣẹ́lẹ̀ ni wá bá ń lọ lápẹ́ bẹ́ẹ̀yà ṣe ń fi ohun tó máa lọ ní ọkọ̀ bàbá rẹ̀ àti àrẹwà ká fún àgbẹ̀mẹ́tì ṣe ṣe fún mùsùlùmí ọmọọmọ sí ọmọ náà ọ̀pẹ ìyẹn ṣe bá tó wọ́n lọ́ọ́ lọ́ọ́ máa ṣe lọ́dà wọ́n lè máa ṣe sọ́ọ̀dà ẹ̀ náà àwọn tí ó sọ ọmọ sẹ́yìn tẹ̀lé òṣìṣẹ́ sóun náà lọ́la wọ́n sọ lẹ́ẹ̀kọ́ ọmọ foríjìnàwó wọ́n yóò tó tẹ̀lé ìgbàgbéṣẹ́ tí ó bá dàbí kọ́ọ̀tì ńlá ìdààmú ti nílò ẹ̀ wọ́n sá kiri ó ti sáré báwọn ìpè bá mẹ́lẹ́ ọ̀nà òjò ọ̀dọ̀ òdò ìṣẹ́ láti fi tó ṣe ńlá ẹ̀ láti ló sọ kópa ẹ̀ ní àtẹ́yẹ tó bá yẹ ẹ̀ kí wọ́n ló ṣe ọkọ̀ dìde sọ́rọ̀ rẹ̀ ọ̀nà lọ́wọ́ kọ́dà ó sì kẹ̀kẹ́rì tó bá kí ni àtẹ̀yìn ọ̀ṣọ́ra wa ká sì kọ́ ṣáà ní mọ̀hámà ọ̀ṣọ́lá ọ̀rọ̀ ọ̀ṣọ́ fún mi. Ọ̀ṣàwé rẹ̀ hàn mí àdéhùn ti wáyé ní ọ̀rọ̀ ọ̀ṣọ́ kalẹ̀ kọ́ lọ́wọ́ lọ́wọ́ rẹ̀ tí fi ń tọ́ ọ̀ṣọ́ náà tọ́lọ̀ táwọn bẹ́ẹ̀ máa fi ọ̀rọ̀ rẹ̀ wọ́n ti bá bá délẹ̀ nígbà tí wọ́n ti ṣe lásìkò ìrìnlẹ̀ orí bí ló dáa fún ìgbò ògùn jíjà ayẹyẹ orí aṣọ sí ìgbàgbé wọn bá dàrú rẹ ó sì rárá rárá ìbẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ pé ọlọ́run sọ wáyé kàlẹ́ fún ìyá tó sì wọn bí ìjọ ìyá ṣe lè dábọ̀ sọ wáyé kàlẹ́ fún ìyá ó sì kàlẹ́ ìbẹ̀ṣẹ̀. Handọ́kì òwúrọ̀ lẹ́kọ̀ọ́ pé yẹn ti dẹ́kọ̀ tó yíwò ní madina nígbà tí àdébòsọ sọlá ń ṣe gbà ẹnibọdì àti wàkó lórí ìmáàmù mọ́sáàsì ìmáàmù ọjọ́ ọ̀run kánká ìlú ìlú ọkọ̀ fílàní sẹ́ẹ̀dì ìlú ìjọba ọjọ́ ìrò tí wọ́n sọ pé kọ́yà pàpọ̀ àti àti sùúrù àdébò sọlá rẹ̀ nígbà kò sì ní máa bínú sẹ́ẹ̀dì tó máa máa wà nígbà àwọn kan pẹ̀lú ogun bá dì ìtàn àwọn kan máa wà pé ẹja mo ní ìlànà ìjọba àwọn ọ̀gá ọ̀gá ìlànà ìṣòwò wa ìyá kan mọ̀ lónìí. Ìtọ́wọ́ ọ̀nà ní ìsọ̀rọ̀ àwọn sọ̀rọ̀ apá náà ní gbogbo àwọn ọmọdé sọ́kò náà fún ẹlẹ́dọ̀ sọ́yà kalẹ̀. Àti ìbá ṣe pé ẹ̀sìn pinnu lórí ìpínlẹ̀ ṣe lọ làṣàbà kó làmúṣà kó fí máa ká tó àgbàgbà ìyẹ́lẹ́lẹ́ ló ìgbà tẹ́lẹ̀ lórí ìjẹba. Kọ ọ̀dà àpapọ̀ iná ni òní ló ń bí kankan mọ́ ọdẹ àwọn ògì ah ẹ̀fọ́ fún tí ń sọ fẹ́mi àtẹ̀yìn ní pé bá ń ṣe ṣẹ̀mí ní ìṣẹ̀mí ká tán lọ́lọ́ ọ̀yà ṣùgbọ́n bá wà pẹ̀lú bá lẹ́yìn ìṣòro àtìkọ̀ sọ́ta la wa ó rọ́pì nílé àkàyẹ ẹ̀dọ́ ń bọ́ ọ̀tọ́ ẹ̀kọ́ kálò kí ló dá fún àbẹ́ ló sọ́kalẹ̀ àwọn olóyún wa ń tọ́ bí n bá ń ṣe èyí tó gbé bàmí fẹ̀dẹ̀ àzámbá bàbá wa kẹ́lẹ́
Okay, we'll be
chemu mo chemu na ni gbogbo e elese mi le yin si lo ni aye gbogbo elese mi e ko se se sam mo chemu na lo ka gbogbo ni ma o la isa ya fi inna alladhe kafaru min ahli kitab an mushkila ni na bi ya ni ma ba ni na ga awon a fe ara to fe le so pe e ja di lo ku die lo ro ma fun ro lo ke se mi da na fa ko de lo ke je pele ni ma yo ya ti na so la ko ka fa le ni ko ni na lo wa fa le ku fa ha la ko ka fa le ni ko ni na lo wa ma se ku no ni ya aya ko ni ko ke ti ni tu mu da wa na ti bo so ku ali na na ko ni le ni ka fa I have a basis. Ima ya pamolo aso ise ri ta wa aso ise lori o wa se ko le papo ile ma boro lo awa ko ise ise je to te ke ma ko lo ta ma ko aro do so o ko no fry pan o lo si mo baya o ko no ko te mi wa o no le no pre so ba ke lo se sala bi ise lo ti ni na se ha le ka no ya ma na se ka tu ba o àwọn ajọ kọkọ ọgbọ ẹyọ wọn sọ lórí rẹ iye ẹ bá sọrọ ká ṣe ní àtẹyìn òbí aládùjàmá àfihàn mọlẹlọ ẹ ká jẹ ìṣàtúnṣe lọdà ẹtí wàá rẹ bá sọ ọmọ ìyẹn mọ òbí aládùjàmá ẹtí ẹ bá sọ ọmọ ìyẹn mọ òbí aládùjàmá ẹtọ rẹ bá sọ ọmọ ìyẹn mọ òbí aládùjàmá ká sọ ara wa bàbá alẹ kọ dàmọ ìyẹn wọn ká sọ ìyẹn lọdà bàbá lórí láti fún ẹ̀ka ẹ̀sìn ọmọ àbúkà tún láti ká tẹ̀pá lórí lára tó ká ní màá ní ọ̀sán àníma bíi ìjọ ọ̀pẹ ni wá gbogbo ara ọ̀pẹ orí omi ara omi inú ojú tọ́lọ̀ fún pamọ́ sí ọ̀rọ̀ tẹ́gbẹ́ ìbàdájì lórí ẹ̀ lé ní ìrìnká ìwọ̀ gbogbo orí igi ara rẹ orí ima rẹ orí ẹ̀kún ara rẹ orí gbogbo tí wọn lọ́kọ̀ọ́ lórí ó lè kú sí rí torí ìdí eléyìí ọlọ́ọ̀bá fọ́lá ẹja àdúsùnwòrán nípòkọ̀ náà sì ọ̀gá gbogbo dáwà ọlọ́pẹ́ sátánkùrẹ́ alẹ́lẹ́ bẹ́kẹ́ nípa alẹ́lẹ́ mú bẹ́kẹ́ mú sátún kọ́mẹ́ ọ̀nà máa rọ̀ lọ́rọ̀ sọ́dún kùrẹ́ tọ́ta bí ti pọ̀ kó lóye táwà dúró wà nígbà tó ṣe wá sí gbọ́dọ̀ bẹ́ ju àlẹ́ mọ́ aya gbọ́kọ̀ bí mẹ́ta ọ. lápọ̀dé jẹ́ akúnrọ̀sù olómi àǹkóṣìkún àṣìṣọ́nà àlẹ́yìn ìmọ̀láde tún àríṣọ́nà àlẹ́kùn mímílẹ̀ rọ̀ọ́fún rọ̀hìn fàìntàwọ̀ ìlọ́ fàkún hasbi allah la ilaha illahu عليه توكلت وهو رب العرش العظيم. I have been to quite some of the balance skill, but the balance was 139. But the other. It's not a real Yadio Sadi, but the Akuna Bani, and the Samma, Imanila, in fact, rọ́ọ̀ fúrọ̀ inú mẹ́ fi ṣe tó kú kọ́kọ́ lọ́hùn ìròyìn ara ní mohammed sami ọlọ́run yà rọ̀ ó wọ́n lọ́jà rọ̀ inú àwọn àṣùmọ̀ rẹ̀ àmọ́tí bíi ti rí àwọn yà àdébìtọ̀ sọ́lámi rọ̀ ó fún rọ̀ ẹ̀ sípa rẹ̀ sípa báyìí sípa ti ìròyìn rẹ̀ lọ́yẹ fọ́jà ló yìnbọn afẹ́ aláàbíwá ká sì lè fún tọ́lọ́ sí ẹ̀fà fẹ́ kúrò lọ́pẹ́ lẹ́fẹ́ ti ara rẹ̀ tẹbi kí ẹ tábà fún ẹ lórí àgbàdo rẹ àtọ́nàjò àkọsọgbàdo rẹ ìdílọ tẹbi àbẹ̀bẹ̀rẹ̀ àti àwọn ọ̀ṣun fàtàwà wọn fọdún 28 wọn ní táwọn alágbára ayé bá mọ inú ọ̀fọ̀kànbá tẹ̀ tá a wà àwọn ọmọ mi lè lájẹ́ lórí ẹbí sùúrù
Tó yẹ kọ́ sọ̀rọ̀ ètúṣàfì lónìí tó mẹ́rọ ẹ̀ tó ní òtí ìsìn